Òṣogbo Irúwá Ògìrì wá ló gbilẹ̀ nìbàdàn. ẹ kú ọdún bàbá wa Reverend Solomon Adébáyọ̀ Onítìjú ìyá ọmọ olúfẹ́ àbúrí ọmọ adábá owó rẹ mọ́. ó kú ọdún bàbá fún mi bàbá ayọ̀ bàbá àbùkún bàbá ìsíkẹ́lì náà ni mò ń kó bẹ́rẹ́ fún. oníjẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó rìgún gbódù àwọn kì í kánjú kú lọ́lá Olódùmarè òkúkú ní kánjú kú. ọdọọdún ni lásán lógúnlógún ọdọọdún lẹ̀wá wà lọ́lá Olódùmarè ẹ̀yìn ọmọ bẹ ọlẹ́yìn ọmọ bẹ abẹ níbẹ̀ sí ra àwọn àtẹlẹsẹ̀ wá sí má bẹ̀ náà. Reverend Solomon ẹ kú ọdún olówó orí Juliana Tẹ́júmádé Onítìjú. bàbá wa ṣe báwọn ọmọ náà pè mí ní bòńkẹ́lẹ́ wọ́n lọ́mọ aláṣẹ wá bá wa kí bàbá wa onínúure. wọ́n ní bókó kéèpì ní bókó kẹ̀kọ́ á ní kọ́mọ ó jẹ káyà ó jẹ. wọ́n ní lọ́jọ́ jíjẹ wọ́n ní ẹ̀rí kankan jẹ ọjọ́ kẹrẹ fèmí sùn ló kọ̀. àwọn ọmọ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kẹ́ ẹ lé lọ́dún kan. wọ́n ní gbogbo ẹni tó ń sùn kọ́ ló jí gbogbo ẹni tí jẹ ń kọ́ lírẹ̀yìn oúnjẹ gbogbo ẹni tí relé ìwé wọ́n ní ìbọ̀ láyọ̀. wọ́n wá ní gbogbo ọjọ́ kọkànlélógún oṣù karùn-ún wọ́n ní lọ́jọ́ bí ẹ̀yìn. bàbá wa àgbẹ̀ ewu ní tẹ̀yìn àdàgbà òun ní tòsí àgbórákòrò ń tìgbé. tẹ́ ń bá pàdé ní ṣáájú onífọ̀nà. bàbá wa bó ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ẹ̀ ní mọ sàárè ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ lò. àwọn ọmọ náà wá rán mi sí wọ́n ní kínkín wọ́n ní kínkín yìí kì í délédélé. bàbá wa ẹ kú ọdún ọmọ Ìlódé nílé Ifẹ̀. bàbá wa ẹ kú ọdún ọmọ Ifẹ̀ Òtólú. bàbá wa ẹ kú ọdún ọmọ wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni. ẹ bá ìlọmọ olódò kan ọ̀tàrà. ẹ bá ìlọmọ olódò kan òjèrè. odò tó sàn wéréke tó sàn wéréke tó dá ìkùlé ọsílẹ̀ tó dàbà. olè tó dá ìkùlé Adéwálé tó dògùn oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ bù mú. alábàjẹ́ ò sì gbọ́dọ̀ bù mú. ògèdègèdè onísọ̀mọ̀rọ̀ ní omu mi odò náà gbẹ. bàbá wa mo ní sọ̀mọ̀rọ̀ ojú rẹ̀ wù mí. bàbá wa kì í dúró kọ́ba nífẹ̀ẹ́ òòyì. a kì í bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Òtólú. ọ̀gá kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. bàbá wa bí a kò bá kí wọ́n nífẹ̀ẹ́ a kì í tábẹ́rẹ́. àbáyé ojú bíntín la fi worú wọn. ó ní àdìmú làwọn amúnàpàlà lọ. ó ní bàtẹ́ kan jòlè níwúlé olúfẹ́ wù mí. ṣèkí owó àti tẹsẹ̀. ó ní kádàrí apẹ́kẹ́ kádà kejì. aṣọ funfun ló múlé olúfẹ́ wù mí tèmi. bàbá wa ẹ kú ọdún ọmọ onífìsílà rí pẹ́tẹ́ iná ọ̀gbọ́dọ̀ kú tọ̀sán tòru. ibẹ̀ ni bàbá yín ti kówó ẹyọ. bàbá wa ọmọ onílùkẹ́ ìlùkàn tí wọ́n fa owó ẹkú ṣe. akẹ́tẹ́pẹ́ tí erin la fi ṣe ọsán rẹ̀. oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ jó alábàjẹ́ ò sì gbọ́dọ̀ yẹsẹ̀. òkèdè kí onísọ̀nbọ̀rọ̀ ní òjòlù náà ya. ọjọ́ àti pálágbẹ̀dẹ ò gbọ́dọ̀ ẹni tó ń finá. bàbá wa ẹ kú ọdún ọmọ Ifẹ̀ òye lágbo. ibi wọ́n gbé tanná jẹyẹ ọ̀sán. Ifẹ̀ ọ̀dáyé ibi agbé ń fa abẹ́rẹ́ kúnyẹ́ tíyẹ̀ òun ò sì ní kókó tí ò sì gbọ́dọ̀ lẹ́mọ́. bàbá wa Onítìjú báyé bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kì í dọ̀la ọyẹ tẹ́wọ́ ẹ̀jẹ̀ ń súre. bàbá wa àpáàdì ní ṣáájú onífọ̀nà. lọ́lá Olódùmarè ikú yín ò ní yá kankan. agbédé agbèdí eléèdì bọ̀rùn. lọ́láyé bá gbé ènìyàn sílẹ̀ ara lẹ́yìn ọ́ máa fi san. lórúkọ Jésù ẹ̀yin ọ̀wá ní tètè kú káyìn kó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. ó ní àgbọ̀ ewu ní tẹ̀yìn àgbórákòrò ń tì mí. ó ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ẹ̀ ní mọ sàárè ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ lò. àwọn ọmọ ni wọ́n ní kínkín wọ́n ní kínkín yìí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì ní kó jẹ́rìí bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.